àwa àwa náà ò ní fẹ́ o àwa ìran àgbélò láró àwa náà ò ní fẹ́ o àwa ìran àlùkò lọ́sùn àwa náà ò ní fẹ́ o àwa ìran lékelèké ló lẹ́fún àwa náà ò ní fẹ́ o àwa. Ifá ó jíire Ọ̀rúnmìlà ó jíire Àgbọnmìrègún. Ifá ó jíire Ọ̀rúnmìlà ó jíire. Ifá jíire káàkiri gbogbo àgbáyé, ó jíire káàkiri ní gbogbo àgbáyé o. Ó tún wá jíire lọ́dọ̀ bàbá mi ọba Ẹ̀là Wáànù. Ifá ṣe Ìbánkọ́lé ọba Ẹ̀là àgbáyé. Ifá jíire lọ́dọ̀ rẹ o. Àbámi ọba Ẹ̀là okú ọdún òní o. Bámi bẹ̀rẹ̀ ẹ̀ṣọ́dún fọ́rẹ̀ látòní lọ. Abẹ̀rẹ̀ ọdún fọ́rẹ̀ látòní lọ níjẹ̀rọ Èkìtì. Gbogbo àgbáyé la pè o. Gbogbo ẹ̀yin ènìyàn la pè, gbogbo àwọn olóríire, àwọn ọ̀tọ̀kùlúùlú, àwọn èèyàn ńláńláńláńlá la pè sí jẹ̀rọ Èkìtì. Kẹ̀yà gbóhùn Ifá kí fárin kẹ́ ẹ fọ́rẹ́. Kẹ́ ẹ bá ti kúrò níbi tẹ́ ẹ bá ti wà, ẹ ṣe àwọn mọ́tò tó ń lọ sí Èkìtì State tó ń lọ sí jẹ̀rọ Èkìtì. Ẹlẹ́ni lọ súnlé bàbá mi Fáṣèyí Bánkọ́lé ọba Ẹ̀là àgbáyé Wáànù. Mọ́tò àgbẹ̀yìndé iwájú ilé rẹ̀ gbẹ̀rẹ̀ báyìí ni a ti bẹ̀rẹ̀ ọdún fàríà lónìí o. Gbogbo ará Èkìtì lápẹ́ o, gbogbo ará Ìbàdàn, Èkó, àwọn Kútọ́nù, àwọn Amẹ́ríkà, àwọn London, gbogbo àwọn òyìnbó, gbogbo wọn ti dé báyìí síbẹ̀. Ibẹ̀ ti kún iye ẹsẹ̀ bẹ̀ òpèrò. Àwọn èèyàn ńláńláńláńlá ẹ wá bá aṣọ́dún fáwa. Ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ. Ẹ jẹ́ àgbé lárugẹ. Àwa la ní kọ́ṣọ́, àwa la ní ìṣẹ̀ṣe ní ilẹ̀ wa níbí. Nínú gbogbo àgbáyé, àwa Yorùbá la ní àṣà àti ìṣe ilẹ̀ Odùduwà. Ó ní ìwà ni ó gbé ẹ̀dá lùjọ̀nà bó dalẹ̀. Ìwà rẹ ni ó gbé ẹ̀dá lùjọ̀nà bó dalẹ̀. Ìwà rẹ o má ṣe ṣìkà o. Ìwà rẹ o má ṣe ṣìkà o. Ìwà rẹ ni ó gbé ẹ̀dá lùjọ̀nà bó dalẹ̀. Ìwà rẹ o má ṣe ṣìkà o. Ẹ wá gbé wa lárugẹ. A ti bẹ̀rẹ̀ fá wa. A ti bẹ̀rẹ̀ fá níjẹ̀rọ lẹ́ni. A ti bẹ̀rẹ̀ látẹ̀ní ọ̀la ọ̀túnla. Ẹ wá bẹ́ẹ̀ sì máa gbóhùn Ifá. Ẹ máa gbóhùn Ifá, Ifá máa fọre fún yín. Ẹ wá kẹ́ wá gbóhùn Ifá, kẹ́ ẹ gbọ́ ohun tí Ifá yín sọ. Kẹ́ ẹ gbọ́ ohun tó yẹ kẹ́ ẹ ṣe nígbésí ayé yín lọ́dọ̀ Fá. Káàkiri gbogbo àgbáyé la pè yín o. Bàbá mi ọba Ẹ̀là ẹ kú àlejò. Ẹ kú àlejò. Ẹ kú náwó náírà mo ti rí yín lọ́dún màtún ilé rẹ̀ mí nínú owó ọmọ àlàáfíà ìkúbalẹ̀ ọ̀rọ̀. Ẹ bá wa gbé àṣà wa lárugẹ o. Ohun tá a ní là ń gbé, ohun tá a ní là ń gbé lárugẹ. Ẹ bá wa gba àṣà wa lárugẹ. Ohun a ní là ń gbé lárugẹ. A pè yín síbi ọdún bàbá wa ọba Ẹ̀là àgbáyé Ifá Ṣèyí Bánkọ́lé. Ẹ ṣọdún Ifá látòní lọ títí dijọ́ Sunday ọ̀la. Entertainment máa bẹ̀rẹ̀ ní pẹrẹwu tẹ́yìn kan máa gbádùn ara yín. Ọ̀túnla lọ́bẹ̀ yẹn ẹ máa gbóhùn Ifá. Ẹ wá o káàkiri gbogbo àgbáyé kẹ́ wá gbóhùn Ifá yín á sọ́rẹ́, orí yín á sọ́rẹ́. Lágbára Ọlọ́run ṣẹ̀dá yín ò dé nígbàbọ̀dé bí o. Bàbá mi ọba Ẹ̀là mo ti rí lọ́dún màtún lọ́dún tó ń bọ̀ nínú owó ọmọ ìkúbalẹ̀ ọ̀rọ̀. Ọ̀ọ́ni gbọ́jọ́ ọlọ́jọ́ lọ o. A máa rí ọba o, ọba Ẹ̀là àgbáyé Wáànù Ifá Ṣèyí Bánkọ́lé. Ẹ kú ọdún o, ire o.